káàsán a kí yín pé ẹ kú iṣẹ́ látòórọ̀ rédíò Alóore òun náà ni ẹ ti ń tẹ́tí gbọ́ wa ìròyìn àgbáyé la mú wá fún yín orúkọ tèmi ni Adéọlá Adéwọlé ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé kí adelé onídàájọ́ àgbà fún ilẹ̀ Nàìjíríà kú oríire yàn sípò rẹ̀. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pè fún fífi kélé òfin gbé adájọ́ àgbà tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà tó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Gómìnà Mákindé àti gómìnà Oyètọ́lá gbà láti ṣe àtúnṣe ojú ọ̀nà oní kìlómítà 63 lé díẹ̀ ojú ọ̀nà Ìwó sí Lálùpọ̀n títí dé ìlú Òṣogbo. Olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dìrẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé asòfin ọ̀hún láti mú sùúrù látàrí ìbéèrè fún ẹ̀kúnwó. Nílẹ̀ òkèrè, orílẹ̀-èdè Japan ti ké sí àwọn ará ìlú láti mú àdínkù bá lílo àwọn ohun àmúṣagbára látàrí àbádì òórùn tó múlẹ̀ kankan nílùú náà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti kí adájọ́ àgbà Olúkáyọ̀dé Ariwọlá kú oríire ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà tí ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ búra fún. Gómìnà Mákindé ṣàpèjúwe àgbéga ọmọ bíbí ìlú Ìsẹ́yìn Olúkáyọ̀dé Ariwọlá náà gẹ́gẹ́ bí ìdàgbàsókè tí ó yẹ ní fún iṣẹ́ àṣekára ìfọmọnìyàn ṣe àti ìṣiṣẹ́sìn orílẹ̀-èdè ẹni tó di ojú àmì. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà lórí ìròyìn ayélujára ọ̀gbẹ́ni Moses Alao fi léde ní sọ di mímọ̀ pé gómìnà ní òun kò rí kọ̀ọ̀kan nínú ìyànsípò adájọ́ àgbà náà sí ipò wípé yóò ṣe àmúpadàbọ̀sípò ògo ẹ̀ka ìdájọ́ ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè wa sí ni. Ó wá gbà ládùúrà fún adájọ́ àgbà náà láti ṣàṣeyètì alákànṣepọ̀ lójúnà àti mú ọgbọ́n àtinúdá tí ọba òkè fi jíǹkì rẹ̀ fún àgbéga ẹ̀ka ọ̀hún. Ní báyìí ná gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá ti fẹnukò láti ṣe àtúnṣe sí ojú ọ̀nà tí ó lọ láti agbègbè Ìwó road kọjá lọ sí agbègbè Lálùpọ̀n títí yóò fi dé ojú ọ̀nà ìlú Òṣogbo. Kọmíṣánná fún iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Daud Ṣọ̀gọ́dọ̀yìn àti akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun onímọ̀-ẹ̀rọ Olúrẹ̀mí Ọmọwáyé ni wọ́n dìjọ kéde rẹ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tí ó wáyé ní gbọ̀ngàn iléeṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ìgbésẹ̀ náà yóò túbọ̀ ṣe kóríyá ìgbáyégbádùn àwọn ará ìlú. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn fún gómìnà ọ̀gbẹ́ni Táíwò Àdìsá fi léde yànnàná rẹ̀ pé abala kan ojú ọ̀nà jẹ́ ti ìjọba àpapọ̀ nígbà tí abala kejì nínú rẹ̀ sì jẹ́ ti ìpínlẹ̀ méjèèjì wípé wọ́n ti fi èyí tó ìjọba àpapọ̀ létí láti ṣe àtúnṣe sí ojú ọ̀nà ọ̀hún. Àwọn méjèèjì ní tí iṣẹ́ bá parí lórí àwọn ojú ọ̀nà yìí yóò mú àmúgbòrò bá ẹ̀ka ọrọ̀ ajé agbègbè tí ojú ọ̀nà yìí wà àti wípé yóò jẹ́ kí lílọ bíbọ̀ rọrùn sí fún àwọn olùgbé ìpínlẹ̀ méjèèjì. Wọ́n ṣe àfikún rẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ṣe ìpàdé papọ̀ láti mọ ọ̀nà tí wọn yóò gbé gbà tí iṣẹ́ ọ̀hún yóò fi di ṣíṣe lójú ọjọ́. Látàrí ẹ̀hónú tí àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ asòfin ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gùn lé láti béèrè fún ìlànà àwọn àjẹmọ́nú àti owó oṣù tí ó yẹ fún àwọn òṣìṣẹ́ asòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ti pàrọwà sí àwọn òṣìṣẹ́ náà láti fààyè gba àlàáfíà kí wọ́n sì bu omi sùúrù mu nítorí gbogbo ẹ̀bẹ̀ wọn ni yóò di mímójútó láìpẹ́. Olórí ilé tí ó pàrọwà yìí níbi ìpàdé pàjáwìrì tí ó wáyé pẹ̀lú ẹ̀ka aláṣẹ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà wá fi dá àwọn òṣìṣẹ́ ọ̀hún lójú pé àwọn adarí ilé tí ọ̀rọ̀ gbèrú ni wọ́n yóò ṣiṣẹ́ papọ̀ lójúnà àti mú àyípadà bá ìlànà ẹ̀ka náà. Gẹ́gẹ́ bí adarí ilé ti wí, ó ní ohun tí àwọn òṣìṣẹ́ yìí ń béèrè fún kì í ṣe pọ̀ ju ẹnu wọn lọ. Ó wá fi dá àwọn ènìyàn náà lójú tí wọ́n fi ẹ̀hónú hàn láti ṣe sùúrù nítorí gbogbo ọ̀rọ̀ wọn ni wọn yóò gbé yẹ̀wò ní finifini. Wàyí o, ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí kìí ṣe ti ìjọba tí wọ́n sì tún kọ
nípa ẹ̀tọ́ ará ìlú ẹ̀ka ti orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé kíkọ̀wé fi ipò sílẹ̀ adájọ́ àgbà lórílẹ̀-èdè yìí adájọ́ Tanko Muhammadu gẹ́gẹ́ bí adájọ́ àgbà nígbà kan ni kò tó bí kò ṣe pé kí wọ́n fi òfin gbé adájọ́ àgbà náà. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà buwọ́lù nípasẹ̀ adarí rẹ̀ ọ̀gbẹ́ni Emmanuel Onwubiko ni ó tún ní nínú àtẹ̀jáde náà pé kí àjọ tí ó rí sí ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti èyí tí ó ń rí sí gbígbé owó ìlú lọ́nà àìtọ́ EFCC àti àjọ ICPC ni wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára láti tanná wádìí adájọ́ àgbà ọ̀hún kí wọ́n sì rí dájú pé ìdájọ́ tí ó yẹ ni wọ́n fún un ní kété tí wọ́n bá ti kẹ́fín ìwà àjẹbánu mọ́ lọ́wọ́ tí wọ́n sì rí i pé ó lẹ́bọ̀ lẹ́rù. Tá ò bá ní gbàgbé adájọ́ àgbà Muhammadu ni ó tètè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ bí òun kò ṣiṣẹ́ mọ́ látàrí ọ̀kan òjọ̀kan ẹ̀sùn ṣíṣe owó ìlú báṣubàṣu àti àwọn ẹ̀sùn mìíràn tí àwọn adájọ́ àgbà 14 tí wọ́n fi kàn án. Nílẹ̀ òkèèrè ìjọba orílẹ̀-èdè Japan ni ó ti laago ìkìlọ̀ lórí ìfigagbága agbára láàrin àwọn orílẹ̀-èdè látàrí bí ọwọ́jà ooru iná ti ṣe fẹ́ lu orílẹ̀-èdè Japan tí afẹ́fẹ́ ojú ọjọ́ ní orílẹ̀-èdè náà sì gòkè ju bí ó ti yẹ lọ gẹ́gẹ́ bí agbègbè Tokyo tí ó rí òjò àrọ̀rọ̀dá lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí àjọ tó rí sí bí ojú ọjọ́ ti rí lórílẹ̀-èdè Japan wípé bí ojú ọjọ́ ti rí ní agbègbè Tokyo ní ìrètí wà wípé kò gbúdọ̀ kọjá gbèdéke 45 títí di ọjọ́ àìkú. Igbákejì alákòóso ìlú náà Yoshihide Isokai níbi ìpàdé òrèkóòrè pẹ̀lú àwọn oníròyìn tí wọ́n fi léde fún àwọn ará ìlú wípé kí àwọn ará ìlú náà ṣe òdiwọ̀n afẹ́fẹ́ gáàsì tí wọ́n yóò máa ṣàmúlò rẹ̀ ní irúfẹ́ àkókò bí èyí. Kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí ẹ gbọ́ kókó tó jẹyọ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Gómìnà Mákindé ti kí adelé onídàájọ́ àgbà fún ilẹ̀ Nàìjíríà kú oríire yàn sípò rẹ̀. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pè fún fífi kélé òfin gbé adájọ́ àgbà tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà tó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Bákan náà láti mú wá fún wa wípé gómìnà Mákindé àti gómìnà Oyètọ́lá gbà láti ṣe àtúnṣe ojú ọ̀nà ní kìlómítà 83 Ìwó ròdù sí Lálùpọ̀n títí dé ìlú Òṣogbo. Bákan náà olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dírẹ́bẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé asòfin ọ̀hún láti mú sùúrù látàrí ìbéèrè fún ẹ̀kúnwó. Nílẹ̀ òkèèrè àti mú wá fún wa wípé orílẹ̀-èdè Japan ti ké sí àwọn ará ìlú láti mú àdínkù bá lílo àwọn ohun àmúṣagbára látàrí àbádì ooru tó múlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún rẹ̀ títí di ọ̀la ọ̀hún orúkọ tèmi ni Adéọlá Adéwọlé ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ rédíò Àlòrè ẹ kú ìkàlẹ̀. lóòótọ́ àlùkà wà ní ẹrù Olódùmarè ni ló fi jẹ́ pé àlùkà wà ní téèyàn bá ṣe lórí òdodo Olódùmarè tó lẹ́rù náà ní bá ní gbé àgbẹ́kẹ̀lé ìṣèjọba omi tuntun tí ń bẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ èyí tí gómìnà Ṣèyí Mákindé ń darí nìyí ló fi jẹ́ ọgbà tí ìṣèjọba yìí ti gorí àlééfà ló ti gbé ìlànà ìṣèjọba olóko mẹ́rin kalẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ìwòsàn ọ̀fẹ́ ìgbélárugẹ ọrọ̀ ajé ohun ààbò tó gbópọn lára àṣeyọrí ìlànà yìí ní gbígba iléèwé gíga yunifásitì LAUTECH fúnpínlẹ̀ Ọ̀yọ́ owó ìrànwọ́ fáwọn akẹ́kọ̀ọ́ mòfin àwọn akẹ́kọ̀ọ́ gbàwé ọ̀fẹ́ ó sì tún gbolùkọ́ síṣẹ́ ìwòsàn ọ̀fẹ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa kíkọ́ ilé ìwòsàn alábọ́dé sí wọ́ọ̀dù tó dín ní 300 níye àtúnṣe àwọn ilé ìwòsàn tó ti wà tẹ́lẹ̀ òun ilé ìwòsàn alágbèéká kọ́rọ̀ ajé ìpínlẹ̀ wa lè rú gọ́gọ́ sí a ṣàtúnṣe àwọn ọ̀nà tó ti wà tẹ́lẹ̀ a sì tún la tuntun Ìṣẹ́yìn sọ́yọ́ Ìṣẹ́yìn sógbómọ̀ṣọ́ Ìṣẹ́yìn sókèèwò Ṣakí sọ́gbọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìgbélárugẹ iṣẹ́ àgbẹ̀ òun ní ojú pópó tó mọ́lẹ̀ rókoṣo ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò sì tẹ̀tì ààbò sì dúró ore nípìnlẹ̀ Ọ̀yọ́ báwọn ọdẹ onípàkúté ò tiẹ̀ sinmi pàkúté wọn ń dìdẹ Olódùmarè tó lẹ́rù ń bá ìṣàkóso ìgbẹ́rù rẹ̀ gómìnà Ṣèyí Mákindé wá ń dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́ lágbára Olódùmarè ibi ire lòkè yìí ń gbé wá rè ibi ire. Ilé-iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Good afternoon. This is Aloore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat Agodi, Ibadan.
This is the world news. I am Eneo Asukwo. First, the highlights. Makinde congratulates new acting Chief Justice of Nigeria. Makinde Oyetola agreed to reconstruct 83.7 km Iwo Road interchange through Lalupon Oshogbo Road. Still in Oyo State, Oyo Speaker appeals for calm as Assembly staff demand implementation of CONLES. In other news, Uriwa calls for ex-CJN's arrest. And on the foreign scene, Japan asks citizens to reduce energy consumption amid record heat wave. Now the news in details. Oyo State Governor Seyi Makinde has congratulated Honorable Justice Olukayode Ariwola on his elevation and swearing in as the acting Chief Justice of Nigeria by President Muhammadu Buhari. Governor Makinde described the Isains-born promotion as a deserving development and reward for diligence, patriotism, and service to the nation. A statement by the Special Assistant Print Media to the Governor, Moses Aloore, quoted Governor Makinde as saying that he has no doubt that the jurist would restore the glory of Apex Court and the judiciary. He further stressed that he has no doubt that the new acting CJN will turn around the fortunes of the judiciary and the Apex Court for good by bringing its wealth of experience to bear in restoring the glory of the judiciary. Still in Oyo State, the Oyo State Governor Seyi Makinde and his Osun State counterpart Gboyega Oyetola have concluded plans to jointly rehabilitate and reconstruct the Iwo Road interchange to Lalupon down to Iwo Oshogbo Road. The Commissioners for Public Works, Infrastructure and Transport in Oyo State, Professor Dawood Kende Shogodoyin and his Osun State counterpart, Engineer Oluremi Omowaye, would jointly announce the historic collaboration at the press conference held at the Oyo State Ministry of Works and Transport Secretariat Ibadan. Said the development will enhance the quality of lives of the people. A statement by the Chief Press Secretary to Governor Makinde, Taiwo Adisa, quoted Shogundoyi as explaining that a section of the road belongs to the federal government while other parts belong to the states, adding that the federal government has been notified of the impending construction. The duo hinted that the projects, upon completion, will enhance socio-economic activities, boost security, and ease movement of people and goods between the two states. They added that the Oyo and Osun government would meet again to deliberate on modalities of executing the project, amount to spend, duration, and the contractor that would handle the project. Following the agitation by the Parliamentary Staff Association of Nigeria, PASAN, Oyo State Chapter, for the implementation of the Consolidated Legislative Salary Structure, CONLES, for the legislative staff in the state, the Speaker has appealed to the workers to be calm, as the issue will be resolved soon. The Speaker, who made the appeal at an emergency meeting with the Executive Council of PASAN, Oyo State Chapter, has also assured the workers that the leadership of the House and the representatives of the Council and the management staff will meet the Governor on the matter unfailingly this week. The meeting was also held to address the plan by the staff to commence a warning strike today over the failure of the state to commence the implementation of CONLES. According to the Speaker, the demand for the implementation of CONLES by the Oyo State House of Assembly staff is not out of place. He further assured that the Ninth Assembly will do everything possible to ensure that a reasonable percentage, if not all, of the consolidated salary structure is effected for the benefits of the staff. Civil rights advocacy group Human Rights Writers Association of Nigeria has stated that the resignation of Justice Tanko Mohammed as the Chief Justice of Nigeria is not enough, as it calls for Mohammed's arrest. This was made known in a statement signed by the group's national coordinator, Comrade Emmanuel Ongubiko, which included that the EFCC and the ICPC must swing into action to investigate him and arrest and prosecute him over the corruption allegations leveled against him by the 14 justices of the Supreme Court if a prima facie evidence exists. It is pertinent to note that the Mohammed's resignation followed quickly on the heels of the allegations of mismanagement of funds leveled against him by the 14 justices of the Supreme Court.
Uriwa had earlier called on the National Judicial Council and the Code of Conduct Tribunal to probe the corruption allegations leveled against Mohammed. And on the foreign scene, Japan's government has warned of a power crunch as extreme heat hits the country, with temperature records toppling and Tokyo's rainy season declared over at the earliest date on record. According to the Japan Meteorological Agency, temperatures of 35 degrees Celsius, 95 degrees Fahrenheit were forecast in Tokyo throughout yesterday, and the mercury is not expected to drop below 34 until Sunday. Deputy Chief Cabinet Secretary Yoshiko Izokai, during a regular press briefing, told the public to reduce energy consumption during the early evening hours when the reserve ratio falls. And that ends the world news. Once again, the highlights. Makinde congratulates new acting Chief Justice of Nigeria. Makinde Oyetola agreed to reconstruct 83.7 kilometer Iwo Road interchange through Lalopon Oshogbo Road. Still in Oyo State, Oyo Speaker appeals for calm as Assembly staff demand implementation of CONLES. In other news, Uriwa calls for ex-CGN's arrest. And on the foreign scene, Japan asks citizens to reduce energy consumption amid record heat wave. Do not forget you can follow us on all social media platforms, on Facebook at Aloore Radio, on YouTube at Aloore Radio, or you visit our website at www.alooreradio.com. You can also download our application via the Google Play Store by searching for Aloore Radio. And you can also give us a call on 090-36-121-8928. Once again, 090-36-121-2968. I am Eneo Asuko. Thank you for listening and do have a great day. Safe Music will stop.